lati si oni lo tunde wa wo e to to ku fun imesi olorun o nu ba ma o mo sola olo ninu jp abala meji le to yi e wa gbo abala igbalejo te o ti ma ba won iranse olorun pade ati abala iba pade te o ti ma bele dare pade lati le ise to bori gbogbo ruko oro ti gbe oro mi kini un aya juda baba to fi kiki mole bora bi aso jesu oloruko nlo mo ri ba mo se bare baba mi baba to fi kiki mole bora bi aso ajade ma tan ninu ile alagbara ti gbagbara lowo alagbara mona mona ti soju arun ye yi alaanu mi alaabo mi orisego mi ijange mi abo mi gbani gbani lani lani oloruko igbagbeje emi o ti e mo bi mo se fe ki o tori pe iwo ni baba to jo baba ologo didan o ologo ara ologo to ju oko lo ogo ikini nipase ibini ogo ikeji nipase iku ni ogo to ju ogo lo nipase ajinde ni o gbagbara lowo iku o so ku da lai lagbara ta lo tu o baba ta ni mo fe fi owe olorun akiki tan olorun apepe tan olorun ayinyin tan baba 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 to ju baba aye lo mori ba mo se bo olorun to fi kiki mole gbo abi aso ararun tin san lai roju alagbara tin gbagbara lowo alagbara olorun to ni je ki mole ki o wa ti mole sin wo kun ko le bori mole titi lai lai baba to tun je ki o wa lori eto loni eto kan ta pe ni lati si oni a tun ti de sori eto leni o gbogbo oju to nwo mi nle o ki wa kaabo sori eto yi lati si oni e mo gbagbe wipe bibeli pe lori ke soni ni dade yo gbe wa ati iwa mimo awon ara le jacob yo si gba ipe won emi a mo wipe ati wo atemi na lara le jacob gbogbo en to ba ti gba jesu christ loluwa ati olugbala o di dandan ka gba ine wa loni se ti joko e ti farabale dada e ma gbagbe e ti mo pe to yi labala labala ni e se mo pe mi o kin da wa sori eto abala igbalejo wa nbe abala keji bi ba ileda re pade o ba ileda re pade o ba ileda re soro yo si gbo eri mo ntele emi ni kankan ni mo wa sori eto leni bi mo ti mo nwi olootu mi o ngbe soke o ngbe sodo mo ki olootu mi o abiodun philip kaide mo ki gbogbo awon ta jo wa sori eto bora julius nbe nbi a sister mary na won nbe nbi won po ganu le agbara mi mi le mo daruko won tan loni mo ti wa sori eto e loruko temi emi na ni omo sala olomi nu emi ko olorun oba na ni oba to ni ki mo bebe to ni ki mo be oba to faye mi lara o le mi a mo so wi pe oba lara ni to faye mi lara na ni mo tun ti gbede loni ti gbogbo eyan mo se omo si oni emi na mo wa lori eto se ati se tan lati ba le jomi pade tori pe mi ki da wa ṣugbọn ka to gba kin to pe ale jomi wole e ja adoke lohun mo baba Omi pale Omi pale O tun mi mo Baba Omi pale Omi pale Oh,
You need to remind my life, God. Why are you my shelly one? I tell you, we are only little. What up? Shake that mother, better. But as only to cry to can't see up with it, Latin, see your name. You see, I won't yet in by dandy. I won't yet by Mulada. Je ne sais pas si tu es un peu plus de temps. Oh, God, you a big gun. So I can be a gun last summer, so you to tell you about it to that. See back with you. I want to one nip. I want to pay more song. Till you see my jet. A jalocky, I let you make a bus, so you too. No, you never get any girl. And my gun, where my just your cobias and will live one in the la, la. I let you be a cow, so you to learn it. A shell too, a cool level. Ah, oh, my, your boy, what was it after my Bible? What was it about my bar? Alone, eh? What is it, you want to do? You're so alone, eh? Baba, if I be out of the way, I will come away. I beg you, call, I put it back within one more canoe, never want to know the guy. Go out, I will come on it. If I be out of the way, I will go on. I say, Uruko, mini, I did really at the bio. Let's see, New York, young Queen, John Focus into all true worshippers' church. See your calice, see Obomosho. Baba, the car was already to let us see. I say, and uncle, eh, but Lily at the bio. Ni ade bayo ti Olorun si yonu si lati pe lo ni ipe ojuse ipe kan tabi omiran ojuse ipe ti Olorun fun emi oni lati waasu irere Jesu Kristi pataki julo kaakiri awon ile eko giga wa ta npe ni university polytechnics awon higher institutions wa ati awon ileto kokan ti Olorun ba fun wa ni ori ofe ati itoni lati waasu irere si ninu ijo true worshipers Olorun fun mi ni anfani lati le fi ijo yen lole asuba ni awon ni waasu ninu ijo yen se mo gege bi ajinrere e kokan ti emi ba wa nle na di mo ma ndara po mo won sugbon koko ipe ati ise ranse wa on lati waasu irere Kristi ase oro waasu irere Jesu baba gbogbo eyan mo Olorun ni e lo ke lo ko awon orile ile abi gbogbo eyan ko ben Tori mo te mo pe awon ba mu won so pe the great commission bo se lo pe ke so ro ba mu nikan emi ke ni yo ba great commission pe nla ise ipe yo bi se nla ti Olorun gbe fun gbogbo eniyan e mo gba ko mo so fun wa le kan pe eto ta nse yi ile eko ni waasu ti Ogbomoso o wa lara awon to nse nigbon won re ise mi nikan ni mo nse to tori na te bayi ti mo so pe seminary ah oni di ti mo fi so be o awon na wa lara awon to nse nigbon won eto yi Baba, gege bi mo se so lo. Ta ba so wi pe ah ajire gbogbo wa ni Olorun pe pe ka lo jire re. Beni. Ka lo wa su Jesu. Beni. Gbogbo kan ta ti gbala. Beni. Ko e se wa so pe eyin ni ajire re. Emi na ajire re. Abi bo wa ni. E ondo to lukuluku ngba lati wa su irere o yato. Eyin wa ti pelu ori. Eh. Ari awon miran ti won lanfani lati jade bi eyin, lati jade bi emi. To je wi pe awon nko sile won le ma contract won le ko iwe iwe to je pe ba won university ka won ma ni ti Jesu se yo ba ye won pade awon bi ran se drama lati waasu ah e seun e ran mi leti se mo polo otu mi won se drama pa te ba ri won bayi won te se film kan ni ese ah wo li gbo ti e la mo nko te ba lori youtube gbo e te won mi e wo te ba lori youtube e ri wo li gbo ti e nbe
A rí àwọn kan láàrin wọn tí wọ́n ń tò kí ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n ni ń ya fọ́tò bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ràn fọ́tò tó wọ́n ni wọ́n fẹ́ràn fọ́tò ìjẹ́ ta ní kámẹ́rà láàrin wọn ẹ̀dìkà bá ní kámẹ́rà àwọn kámẹ́rà tí wọ́n ṣáná wàràwàrà yẹn wọ́n ṣe rí táwa náà dúró tá à ń yara wa ni bá ń rọ́ wa ni bá ń rọ́ wa ni bá ń rọ́ wa fọ́tò bá pè wọ́n wá ńgbà tá à rí èrò ti lọ bá bí fọ́tò ni ayà lábá ni wọ́n fún àṣẹjú márùn-ún pé rí afẹ́ bá wọn sọ̀rọ̀ ná bá jókòó bí ìrere ṣe wọlé nìyẹn so ìpèníjà onírúurú ló wà fún gbogbo iṣẹ́ ìránṣẹ́ ṣùgbọ́n tọlọ́run bá ti pè yàn á dúró ti yàn. A jẹ́ wípé síbẹ̀ agbára ọlọ́run gbà ni agbára ọlọ́run gbà ni òun gbà ni lá síbẹ̀ agbára jésù yìí ń gbà ni agbára jésù yìí ń gbà ni òun gbà ni lọ. Bíbélì wípé ó ní kò sí ohun ìjà tí a ṣe fún wa tí yóò ràn wá torí pé àwa ṣe kí ni àwa ń ro àpá olúwa Jehovah káàkiri lára wa. Gbọ́ etí tó ń gbọ́ mi nílé lónìí ìpè wo lọ́lọ́run pé ẹ̀yin náà sí ẹ̀rù wa ń báyìí bóòlù ẹ̀ ṣe lọ bóòlù ẹ̀ ṣe àbí wọ́n ti ẹ̀rọ pé ọ ìwọ tó ò ní mọ̀ ìwọ tó ò lóye kankan tó bá ti jẹ́ ọlọ́run ló pè yóò ṣiṣẹ́ rẹ̀ òun ló níṣẹ́ òun ni a mọ̀ pé ní aṣáájú ogun akẹ́yìn ogun arógun mátìdí ni arógun máṣojú yìí lọ sókun ṣẹ́gun kì í gbé ìbọn kì í gbọ́kọ̀ ẹ wọ ẹ já tẹ̀síwájú ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ná ẹ já dókè lọ́rùn ṣe mọ̀ pé owó òun lagún mú owó ètò yìí onílò onígbọ̀nwá o nílò àbí tá ẹ fẹ́ fọ́ kú kò tiẹ̀ ní kú lórúkọ Jésù ẹ já dókè lọ́rùn. Láti sí onílò Túndé ẹwà o ètò tó kún fún ìmísí Ọlọ́run o ló bá máa ń kọ́ṣọ́ lá. Ṣùgbọ́n mo fẹ́ bèrè nǹkan kan ijọ́ wo ni ẹ lè sọ pé inú mi dùn lónìí àbí ìbànújẹ́ pọ̀ yìí ṣẹṣẹ́ ìránṣẹ́ mọ́ yìí lọ gbèríko mọ́ o yìí ṣàjì ìrere mọ́ o yìí àmọ́jókòó nílé mi èmi náà mọ́ ṣe pen evangelist
nítorí mo mọ̀ pé mo wé kọ mo ti mọ̀ pé kọ àwọn ọjọ́ mi bọ̀ tí ń gbé yín wá ẹ wo màá tún padà gbé wọn wá gbogbo àwọn òwe tí wọ́n kọ pátá láyé wọn sọ èbó ń bẹ́ẹ̀mẹ̀ yorùbá bẹ́ẹ̀mẹ̀ mo kà kan jọ kan aláàtì túmọ̀ ẹ̀ lóòótọ́ pé ẹ lè mọ̀ràn mo ṣe láti díẹ̀ díẹ̀ ìwé pọ̀ ìkan wà tó yẹ pé bleeding kìíní kan leading and bleeding wá síbẹ̀ lónìí mo sá ẹ̀gún fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ọjọ́ wo gangan lẹ́ lè sọ pé iṣẹ́ ìránṣẹ́ yìí mo yin jésù lógo ìpè tó pé mi ẹ wà dáadáa ìpè ọlá ni mo yin jésù lọ pé ó ti fẹ́ sún mi ó ti fẹ́ sún mi olóòtú mi ni wọ́n ṣe pé wọ́n máa ṣe drama ẹ̀mí ọmọ drama ṣe ọjọ́ wo ni ọjọ́ mi ṣe. Ẹ ṣe olóòtú méjèèjì wà nínú ara wọn jóògùn ní èyàn ò lè gba eré kó mọ̀ gba ibi ọjọ́ kan ṣùgbọ́n nínú gbogbo rẹ̀ náà ọlọ́run dára ọjọ́ tí mo lè sọ wípé ó jẹ́ ọjọ́ ìpèníjà tí ẹ̀rù bà mí jù 2011 ní ìgbà yẹn a lọ fún ìsọjí ní òkè ọ̀yà àwọn àkójọpọ̀ ìjọ onítẹ̀bọmi kan ni wọ́n pè mí fún ìsọjí yẹn wá jẹ́ àkókò tí a ṣẹ̀lẹ̀ dìbò tán àwọn ọmọ wípé wàhálà ó wà so ó di aṣèsọjí ọjọ́ àkọ́kọ́ a wà ní òtẹ́ẹ̀lì ọjọ́ kejì ní gbogbo ẹ̀ dàrú ó lágbára púpọ̀ torí wípé ẹni tó tiẹ̀ mú wa káàkiri gan-an mi ò mọ̀dí mission ló yẹ ká lọ mo ní mo fẹ́ sinmi díẹ̀ ní òtẹ́ẹ̀lì tó bá di àárọ̀ ọjọ́ kejì máa wá sí mission ọlọ́run ló mọ ètò àti ìgbékalẹ̀ rẹ̀ mission yẹn ni wọ́n kọ́kọ́ sun nígbà tí wàhálà bẹ̀rẹ̀ jésù ẹni tí ó yẹ kó wá gbé wa ó pè wá láago mẹ́jọ ìgbà tó máa di nǹkan bí aago mẹ́wàá kọjá tá a pè haúsá ló ń dáhùn ó lẹ́ni tó ní fóònù yìí àwọn ti pa wọ́n pa bàbá yẹn wọ́n kọ́ ẹsẹ̀ sínú ná káwa náà tó ríbi jáde ní ìgbà yẹn ọjọ́ kẹrin òun la tó ríbi jáde fún dídí ọjọ́ mẹ́ta a ò lè jẹ a ò lè mú nínú igbó tí à ń wọ̀ káàkiri ṣùgbọ́n ọlọ́run mú wa dé ògbómọ̀ṣọ́ láyọ̀ àti àlàáfíà ní ọjọ́ náà ẹ̀rú bà mí ṣe mọ̀ gẹ́gẹ́ bí obìnrin o ìyàwó mi ní iṣẹ́ ìránṣẹ́ ilẹ̀ haúsá ọkọ mi bá ń wá fi táìmù díẹ̀ sí jẹ́ ara mùsùlùmí díẹ̀ kò síbi tí ọkàn ò sí ṣùgbọ́n a ò gbọ́n bí ọlọ́run tó kó wa yọ ọjọ́ ayọ̀ náà wà nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí ọjọ́ ayọ̀ tí mo lè sọ wípé mo máa rántí lẹ́yìn ọjọ́ tí mo gba jésù lọ́wọ́ tó gbà lámì ó ní ọjọ́ tí akọ́kọ́ ṣe ìsọjí àkọ́kọ́ ní ọgbà iléèwé yunifásitì kan wọ́n ti sọ fún wa pé ká mọ̀ wá àwọn cultists wọ́n ti kọ̀wé wọ́n ti sori sùkú mo dúpẹ́ fún vice chancellor yunifásitì yẹn bó gbàgbọ́ bí ò gbàgbọ́ mi ò mọ̀ ṣùgbọ́n ó ní ká wá so àwa dẹ̀dẹ̀ gbàdúrà olúwa ní ká lọ mo lè sọ fún yín wípé lára ìsọjí tí a ti máa ń ṣe lánàá àwọn tó fayé wọn fún jésù irinwó lé bí ogún ó ní àwọn tó dúró tí a ṣe discipleship ọjọ́ márùn fún ṣàmì pé inú ìsọjí tí èèyàn irinwó lé ogún 420 tí wọ́n bá ti dúró fún ìdánilẹ́kọ̀ọ́ àwọn yẹn kó ẹja tó pọ̀ wọ́n rí pé jésù fẹ́ ṣe tí wọ́n fi ní a ò gbọ́dọ̀ wá nìyẹn so lọ́jọ́ yẹn ayọ̀ mi kún àti ẹ̀fẹ́ kúrò níbi pápá ìsọjí yẹn so àwọn ìrìn àjò ìyá ìrírí pọ̀ ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run tí ó ṣiṣẹ́ nínú. Kò mọ̀ sálágbára ò lẹ́yìn jésù yìí kò sálágbára dádì kò sálágbára mọ́mì kò mọ̀ sálágbára ò lẹ́yìn bàbá alálágbára tí ń gbagbára lọ́wọ́ alágbára ni ó gbagbára lọ́wọ́ àwọn alágbára tó ní kán mọ̀ wá èṣù ti rí tọ́lọ́run fẹ́ ṣe èmi ò mọ ibi tọ́lọ́run fẹ́ kí ìwọ náà lọ ṣùgbọ́n tó o tí ì mọ tó o ṣe àbí tẹ́rù ń ba ẹ̀yìn náà ẹ̀rí kan lẹ gbọ́ lónìí mo fẹ́ kẹ́ ẹ gùn lé ẹ̀rí yẹn kẹ́ ẹ wá sọ wípé èmi ó dìde èmi ó sì ṣe tọ́lọ́run ní kò ṣe agbára ọlọ́run wà láàyè kìkì kákàn gbàgbọ́ nìkan ni sẹ́rí àìlè gbàgbọ́ àti iyèméjì nínú ìṣòro tá a ní o ọlọ́run tá à ń sìn yìí kò yí padà títí láì ni ó wà láàyè ọlọ́run tí ò yí padà ni ẹ ṣeun bàbá kí wàá ní ìmọ̀ràn yín fáwọn tí ọlọ́run lè pèsè irú iṣẹ́ tọ́lọ́run kò ní sí. Ẹ ṣe ìmọ̀ràn mi ni pé kólúkúlùkù tí ọlọ́run bá ti pè ewu àkọ́kọ́ ta nínú iṣẹ́ ìránṣẹ́ ó ní ewu àwọn tí ó lẹ́bùn tó ní tara ṣùgbọ́n tí kò ní gbàlà. Ẹ dúró náà wọ́n lẹ́bùn wọ́n ní tara ṣùgbọ́n wọn ò ní gbàlà sà irú wọn máa wà náà jọ ó pọ̀ wọ́n sì irú wọn máa ṣe ṣe kó máa gbé ohun èlò ọlọ́run dání ó pọ̀ kí la fẹ́ ṣe. Ṣé ẹ rí kò sí ta lè ṣe Jésù ti ní ká máa dàgbà pọ̀ kò sí ìdánilẹ́kọ̀ọ́ tá a lè ṣe kò sádùúrà tá a lè gbà tí ó fi jẹ́ wípé gbogbo oníwàásù ti ń bẹ lọ́gbọ̀mọ̀ṣọ́ ní fún bí àpẹẹrẹ nílùú tẹ̀bí ti wá o àbí tí ń bẹ ní nàìjíríà ní ọ̀wájú òrìjìnà kò sí ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ó ti wà bẹ́ẹ̀ yóò sì tún máa wà ṣùgbọ́n kólúkúlùkù kò rántí wípé òun ò jábọ̀
fun olorun to pe ohun ewu ti nbe ninu ise ranse yi oni pe ki gbogbo wa ka se lona ti a o gba mori dele ti ko fi ni di wi pe loruko re la le ebi esu jade loruko re la fi ni tutu sori awa ni kuro lodo mi mi o mo ori nto ba mi leru nu gbolo yen ni pe mi o mo ori ko ti e so mi pe mi o mo omo ba tun ni onisese eh oni onisese o lohun ti e mo ri rara rara ah e se pe mi o mo ori ko mo ori ko si si won lowo ngba tan wasu ko mo ori ko si won lowo ngba tan se down dey fun awon eniyan o si nwo won bayi ti won fi wara won pa kolukuluku ko koju mo ipe ti olorun pe ka si je ka ye wa ko wa ni ibamu pelu on ta nko ni e seun baba mi e mo to ti e be mi leru ju ninu eto se iranse nje mo pe awon oliso agutan kan sa to ba so mo ijo won o le obi ajan o ba se program mi kan jo kan lo ba se ba lawon ibere buruku buruku ti won be mi lawon buruku kan mi wa gbogbo o so ra debi kan lo ba ni e se mo le ro oliso agutan re mo ni ah church mi ma da ko church mi ba ti debe lo lo bo lo oliso agutan mi ko lo bere lowo re igba mo wa kuro be mo ro pe baba se baba igan gbala eyan ma nfe mi bere e mi ni eyin lori na ti na be lara e baba ti eyan ba wa sodo yin emi gbudo ka emi mo emi olorun yo ti eyan mo yo je ke eyan mo popolopo yin na ni o wa pastorable e yi duo sesin e le lo ko ni nisi lori e lo ja ko nsi lori e lo clicker e pe ba si ko ni tan le mo lo ta pe e lo le na nu e to wa sun je ijo e ko ti je dogun e ta sa wo lori eh eh eyin na olorun ran wo lori na lo eh gbogbo eyin lori te n gbo mi won ta si ni won la wo lori mi mo boya mo wa Church tori mi o ni gba paso mo gbudo gba oro ti ma mu lowo ti o mo merin ni ajo ose yen gbe yin osise ninu ogbajara papa awa olorin egbodi merin po iranse olorun mi wa su ona mejo ni o ti wa su bo ba ya wo le nko laapsi that's awon lebu won ni ranse olorun osubu ke so gun aye ke so gun esu gun afofa ni e ja wo me olorun ran yin lowo baba kaabo pada sori eto ati di abala to ni agbara seri nkan kan l'olorun mo fi ran wa lowo lori ti seri ninu awon iranse olorun ti mo ba gbo wa ninu ton ba so le ati mo mu prayer point wa igba ti baba n soro won ni ohun to buru ju ohun ni ka mo duro ninu ipe t'olorun pe wa daddy se be to ba ti e mo pe t'olorun pe ni o duro nu re eyan mi o mo pe t'olorun pe o o sa ri pe sister yin se bayi mi na fe se pa to yi mo fede fo mi na fe fede fo ngba mo wa school mo ranti jo kan na ba ni a mo speak to mo wo won bayi bi digi ni speaking it won ni e won ni o ya speak anything won ni speak anything gbo ko nbe ni o olorun ma gbo fun odun bi meta mi speaking to sugbon njo t'olorun o se ni yara mi mo wa ni olesa now kini mo fe fa yo nbe ni wi pe te ba duro ni mi pe t'olorun pe wa eyin o mo sare yo mo damu won ni awon yawon eniyan mi segbe tori pe won o le mo seyin na le mo so oye nta yin se lowo yen so ye yin olu adura kan ni mo fe ko gba olodumare gbogbo agbara to ti ra mi niye ti o je ki le mo nto gbele mi lowo olodumare ba mi se gba ba mi ba agbara yen je lori so ti agbara yen ba ti baje wa ro na lo wa le je oju lowo omo lodo olodumare opolopo ni o nse oju lowo won ni ebun ni toto sugbon olorun ti je ko ye mi se pe ti pe oto le ebun oto ni pe oto ni gbala mi o ye so lori lori eto tori pe awon kan meta ti olorun fi ba mi soro ni odun bi melo kan seyin ni bẹ̀rẹ̀ sí ní gbàdúrà mi tó wáyé ìwọ àtẹlẹ́dá rẹ ni ò bá jẹnu yàrá ló wà ò bá jẹ pálọ̀ ní bá ìwọ nìkan àtọlọ́run ni kò sì síbi téèyàn ti pè tí ò gbọ́ kí kíkó kan fàyè rẹ fún jésù tó bá ti jẹ́ pé lóòótọ́ ló ti fàyè rẹ fún mọ́ bá sọ̀rọ̀ pé bàbá mi gbogbo tí ò ní jẹ́ kí n dúró nínú rẹ gbogbo agbára tó sọ pé mi ò ní dúró nínú jésù pé tí jésù bá dé kò ní kó mi máwọn àyànfẹ́ ọlọ́run wá mi bá agbára yẹn jẹ́ ṣé mi lójú lówó ọmọ ṣé o ti ń gbàdúrà ó ní àwọn tí mo pè àwọn ni mo yàn àwọn tí mo yàn ni mo ṣe lógun ọlọ́run ràn mí lọ́wọ́ ràn ayé mi lọ́wọ́ pé ìpè tó pè mí tó gbélé mi lọ́wọ́ jẹ́ lè dúró nínú ìpè tó pè mí gbogbo tí ò ní jẹ́ lè dúró ọlọ́run bá mi mú kúrò nínú ayé mi mọ gbàdúra yẹn èèyàn mi ò mọ̀ pé t'ọlọ́run pè ìyàwó mi ò mọ̀ kò mọ̀ pé ìpè ní kéèyàn ò máa rí fa àwọn yẹn ò mọ̀ à ń bọ̀ lórí ẹ̀ lọ́jọ́ kan èyí tí ò bá máa rí ara àpísẹ́ ìránṣẹ́ rẹ inú ilé rẹ ló ti bẹ̀rẹ̀ o ilé èèyàn mi sì ń dàrú kò dúró nínú ìpè náà ni ọlọ́run ràn mí lọ́wọ́
nkan to pe mi si gangan olorun je le duro ninu re gbogbo agbara to duro pe mi o le rona lo olodumore ba mi segun re gbogbo emi agidi emi aigboro ni ti yan mi olorun ba mi segun re ko sa agbara to dabi ti jesu ko sa agbara to dabi ti baba ko sa agbara to dabi ti jesu agbara agbara o agbara agbara to jagbara lo alagbara la leje ale wi le se ni o olorun to ni gbogbo agbara je abasoro olodumore gbogbo ti oni je duro emi mi ma fi agbara re mu kuro ninu aye mi gbogbo ta ti gbe sinu okan mi gbogbo ti o ti wa ninu aye mi ti oni je le duro olorun mu kuro se ti gbadura o ti ribe jesu oluwa wa baba baba mi gbadura fa awon eniyan to mu wa ese ninu iwe wole asaya ori adota ese ikeje oni imolaya lati gbadura fun enikan meji tabi meta ninu eyin ti e nwo wa oni nitori oluwa olorun yo ran mi lowo nitori na mi ki yo daamu nitori na ni mo se gbe oju mi ro bi okuta lile emi si mo pe oju ki o ti mi o nkan meji lo da mi loju fun enikeni ti ko ba ri ran lowo olorun gba yo daamu oju si ti ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀dá bá rí ìrànlọ́wọ́ ọlọ́run gbà ó fi òpin sí ìdààmú àti ìtìjú mo wá gbàdúrà wípé ìrànlọ́wọ́ tí fi òpin sí ìdààmú ẹ̀dá tí kì í sì jẹ́ kí ojú kí ó ti ni gbogbo ẹni tí ó ń gbọ́ wa níbikíbi tó ti ń gbọ́ ojú tó ń wò wá lórúkọ jésù ẹgbà ìrànlọ́wọ́ náà gbogbo ẹyin tí àrà ó ti fẹ́ máa rá mọ́ yín nínú ó ti ń rà mọ́ yín nínú torí bẹ́ẹ̀ ò rí ìrànlọ́wọ́ ẹnìran ẹnìgbàlà ẹnìpèsù bẹ́ẹ̀ rẹ ni ràn yín lọ́wọ́ mo gbàdúrà ọlọ́run ẹ̀mí mímọ́ kó rán ìrànlọ́wọ́ sí yín gbogbo ọ̀nà tí ọlọ́run fi gbé ẹ̀dá dìde kó fi àánú gbẹ̀yìn dìde mo gbàdúrà ọlọ́run ọ̀gá ògo jùlọ fún iléeṣẹ́ ìránṣẹ́ yìí màmá wa olómìnú ọmọ sioni àti gbogbo àwọn tí ó ń bá wa ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí ọlọ́run mo gbàdúrà ìrànlọ́wọ́ tẹ nílò tí iṣẹ́ yìí ò fi ní kú tètò yóò fi tẹ̀síwájú ọlọ́run kó gbé dìde gbogbo àwọn tó ti wá ràn yín lọ́wọ́ lórúkọ jésù apá òde kún wọn ìtẹ̀síwájú rere yóò máa bá ayé yín yóò máa bá iṣẹ́ wọn yóò máa bá ayé gbogbo wa níkẹyìn lórúkọ jésù olùgbàlà ohun kú ọ̀nà mi n ò mọ̀ ọ́ rí ìwo oníṣẹ́ ìṣẹ̀gùn nífọ̀sẹ́nikẹ́ni wa ádìlẹ̀ ológo sẹ́mi bẹ́ẹ̀ ni yóò sì rí o ti rí bẹ́ẹ̀ lórúkọ jésù kristi olúwa wa àmì. Mo gbàgbọ́ wípé ọlọ́run ti bùkún fún ayé ìwọ àti èmi má gbàgbé tó bá ti ní ẹ̀rí nọ́mbà mi yẹn náà ni o 0706127693 tàbí ká pèsè nọ́mbà olóòtú mi tó ń lọ tẹ́ ń wò lábẹ́ ìwòran yín yẹn èyẹ ṣáà ti sọ ẹ̀rí yín àbá yín yan ọlọ́run náà ni kò sí kàtà fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ àwọn ọmọ yín yan ọlọ́run lórí òkè sí òní ni tí dáàbì bá ti ṣẹlẹ̀ bàbá ẹ kú ohun látàárọ̀. Ẹ ṣe mo dúpẹ́. Mo fẹ́ kẹ́ sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí kẹsì fífi owó nọ́mbà yín ránṣẹ́ torí gbogbo ẹni tí ò bá tún pè mí àbí tó bá nílò ìbéèrè kí wọ́n túbọ̀ bẹ̀ torí àyí tẹ̀ fẹ́ ṣe ajé rere tẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe rè ẹ wá wọn wá wọn tọ̀ yín sọ́nà. Ẹ ṣe orúkọ mi lẹ́ẹ̀kan sí òní ajírere níyì Adébáyọ̀ láti ìlú Ògbómọṣọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033 90 50 82. Ẹ ṣe. Ẹ bá wà lọ́gbọ́mọ̀ṣọ́ ẹ mọ́ gbàgbé True Worshipers Church ẹ bá ti lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ bá tẹ̀ lọ lọ́nà lọ rí kẹ́tọ́dé látẹ̀ ẹ rí níbẹ̀. Bó bá sì jẹ́ pé yunifásitì kan lẹ́yìn náà wà tẹ ẹ fẹ́ àwọn campus program ẹ̀yẹ ṣáà ti pe nọ́mbà yẹn mo gbàgbọ́ wípé ẹ ò yàn ọlọ́run lóko. Mo tún lọ lọ́nìí lórí ètò tá a pè ní láti sioni èmi ọmọ yín ọmọ ṣọlá ọlọ́mìnú ọmọ sioni mo dágbére lónìí mi ìdágbére fún ti kú àbí ti àrùn ṣùgbọ́n sí àlàáfíà pé lọ́sẹ̀ tó ń bọ̀ èmi yín náà ni mo ti kí gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀ lórúkọ jésù àwọn ìṣàṣetì ó dàbọ̀.